Igboho mọ̀rẹ́ ọmọ alágbàdo dé ó ṣàmì gbàǹgbà ó ṣàmì òòṣà bá mi nothing do you you reign ẹkúṣẹ́ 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 Sunday ọmọdé yẹmọ ooo gbogbo ọmọ Yorùbá àtàtà ẹ máa múra sílẹ̀ fún mega rally ó ń bọ̀ lọ́nà ó ti dé tán Ọlọ́run mega rally tó máa mi gbogbo àgbáyé títí. ààfin mọ́jàsọ́lá Sunday Igboho lóníkálukú ń wò yìí o. gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba ọba ṣe nǹkan rí léèwọ̀ fún kọ́gbọ́lọ́run ọba tóbi lásìkò tá. Allahu Akbar. èyí là ń sọ ẹni tó bá moríkì Ṣàngó ni ló lè moríkì Sunday Igboho. mọ́jàsọ́lá ikú tí jágbe mọ́ ni kó tó pa ni àgbà òrìṣà tí gbé kowó èjòògùn láyà orí ọlọ́run ọ̀lẹ́gbẹ́ ọkọjá ń sín gbẹ́rẹ́ gbogbo ẹni ó bá gbọ́rọ̀ làákà ìlẹ́nu bàbá rẹ̀ kó tó kú kọ́wọ́ àyíká tí ń ṣẹlẹ̀ oògùn owó ni wọ́n ṣe tí wọ́n fi nírú eléyìí ẹ dákun ẹ̀yẹ èèyàn ọmọ mélòó ni ó kú la fi ń sọ wípé kò sí ní tó tó orí ọlọ́run ọba orí ọlọ́run ju tèèyàn lọ. Sunday Igboho ṣẹ̀kẹ̀rẹ̀ ayọ̀ tí ń dún lágbàlá rẹ̀ kò ní sinmi ariwo. àmín Ọlọ́run àmín Ọlọ́run. gbogbo aláboyún tó fẹ́ jẹun ọmọ àáfọlá Sunday Igboho tọrọ ni ọlárè tí ò lówó ẹ̀jẹ̀